Hushman on the mix. ọpẹ́ ńlá mo bá ọ dúpẹ́ ọlọ́jọ́ ìbí ọmọ olùṣesí iná òtánwó olúwadámilọ́lá aya adékúnlé òní ló ń ṣọjọ́ ìbí ìgbà ọdún kan ṣoṣo ni olúwadámilọ́lá dání ká darí ọpẹ́ sí tó kọjá ọba lókè tó dá gbogbo wa sáyé ọba tágara kì í dá ọba tára kì í ní ọba tí ò ní béèrè ìrànlọ́wọ́ ọba tó tayọ wàhálà ọmọ olùṣesí olúwa bá ń ló mú ọlọ́dún tuntun gbogbo ara ìbàjẹ́ kìkì ahọ́n kò tó dúpẹ́ ọlọ́jọ́ ìbí mo bá ọ dúpẹ́ fólúwa lágbára lọ́wọ́ aláwòrán-bí ìwọ ò ní dùnú bí ògo ọmọ màdúmọ́sùn padì ẹgẹ́ ìjẹ̀bú ni ọ́ ọmọ eré ni wà ọmọ aníhun tóyìnbó ò ní lé olúwadámilọ́lá ìfẹ́ tí o fi hàn sádékúnlé ló jẹ́ kó yé mi wípé aya níní ṣe é gbéraga ìyàwó dùn yangàn láàrin ọ̀dẹ̀dẹ̀ aya tẹ́bí ń fẹ́ ni ọ́ wọn ò kúkú ní fi ọ́ ṣàwátì ènìyàn tó bá ń rọ́pẹ́ kó dúpẹ́ lọ́wọ́ aláwòrán-bí aya adékúnlé wàá gbó wàá tọ́ ọdọọdún làárọ̀ rógbó ọdọọdún làárọ̀ àwùsá ọdọọdún làárọ̀ mobì lórí àtẹ ìjì kan ò ní jà kó dominú àgbọnù láyé wàá rí bá ti ṣe ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ ọlọ́jọ́ ìbí orí ní ṣe ni tá a fi dádé owó orí ní ṣe ni tá a fi tẹ̀pá ìlẹ̀kẹ̀ orí ló bá ọ ṣe ló fi ń dúpọ̀ rí tún ká dún ìsàlẹ̀ odò kì í gbóná mẹ́ja ilé ayé ò ní gbóná mọ́ ọ adékúnlé ó dára ká mọ rírì aya afomijẹ̀bà ní mọ rírì ọbẹ̀ dámilọ́lá ló ń ṣọjọ́ ìbí òkèsẹ́bí òkèsẹ́ra gbogbo èèyàn tí ń bẹ lẹ́yìn kùlé ni wọ́n jáde wá àṣé ọjọ́ ìnáwó òun là á máa rere nílé ọkọ olúwadámilọ́lá ọmọ adúnmádé ìjẹ̀bú ọmọ màdúmọ́sùn padì ẹ̀jẹ̀ ọmọ alágẹmọ òkúkú mọ̀ká ọmọ adìẹ balókun ó lé téńté àrò òrokùn àrò òradìyẹ ọmọ arójòjò ènìyàn ọmọ eré nìwà kò sẹ́ni tó mẹ́gùn wọgbó ìbàrà rí ìbà ló mẹ́gùn wọgbó rẹ́mọ ọmọ onígbò mádèmàdé olúwadámilọ́lá ọmọ onígbò máwọ̀ àjèjì tó bá wọgbọ́rò yìí ó dẹni ẹbọra ọmọ awo ń ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀ ọ̀yọ̀yọ̀ máyọ̀ mọ́ ohun tó ń ṣe ni òkúkú lè pani kí n tó wá sinmi ẹnu mo dúpẹ́ lọ́wọ́ adékúnlé ọkọ ọlọ́jọ́ ìbí ìfẹ́ tó so yín pọ̀ kò ní tí lágbára lọ́wọ́ aláwòrán-bí ẹ ò ní í ṣíwà kù bí wọ́n bá wá mi léèrè wípé ta lẹni tó kọrin ewì sétí ẹ̀yìn èmi ni délé lórúkọ tèmi ń jẹ́ báńkọ́lé lórúkọ bàbá tó bí mi lọ́mọ èmi ń lárí akéwì ilẹ̀ ìgbẹ́sà gẹ́gẹ́ bí ọba bòmí. The Hushman on the mix.